ọkùnrin ni. Happy birthday to you o King Dr. Saheed Òṣùpá Olúfìmọ̀ náà ni mò ń ké sí o. Ó ti ṣọdún ọdún ẹ̀yọ́ ṣe tẹ̀mí láṣẹ Ọlọ́run ọba Èdùmàrè oníjà fi ọ̀ṣà wá sí nígbà kankan. Orí ọdọọdún ní sọ́kò orúwé ọdọọdún lẹ́rù wá wà bọ́dún bá kọ́dún pèrè fún àbáwọn tutù wálé ayé ni. Ó yá jẹ́ ìṣàrédélé àwọn bàbá àti ìyẹ́ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àtẹ̀gbé yóò tó fi ìkàràǹfọ́rí mu. Ìbàdàn májàmájà tẹ kára wájú lẹ́rú ọmọ agbọ́ ṣáṣá tí ò gbọ́dọ̀ sá ọmọ agbọ́ yàyà mọ́mọ́ ẹ̀yà. Ó yá jẹ́ ìdílé àwọn bàbá àti ìyẹ́ gangan. Ọlọ́dẹ làwọn ọ̀rọ̀ bàbá rẹ̀ ọmọ ọlọ́dẹ ìpètò ọmọ arọ́síwẹ̀ bí òjò òjò bẹ́ẹ̀ lẹ́yìn òjẹ̀gà bẹ́ẹ̀ bá lẹ́yìn òjò róbó. Ọjọ́ ọlọ́dẹ bá bínú wọn kó tẹ ẹ̀gà méjì ìbọnú ẹ̀yin náà máa lẹ́yìn jájá ògún òjò bẹ́ẹ̀ lẹ́yìn òjàjá mọ́ ọ̀jàjá lámọ̀ pé yíbo dọ̀la ọmọ igi kan tí ń bẹ níta bàbá tẹ̀yìn ọjọ́ ìsìnkọ̀ ìṣe oṣù ọlọ́jẹ ní ti kílódé sí wo oṣù ó nítorí ẹ̀gà torí ọ̀pọ̀ torí wọ́sọ̀wọ́sọ̀ olórí ẹ̀yẹ ni ọlọ́jẹ ní ti bó bá lè so kó oṣù mẹ́ta àpẹẹrẹ ìsínlá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà bá nù sí ọ̀hún lọ́jọ́ òun